Àjàdí ọjọ́ pé Comrade Olúfẹ́mi Ògúntóyìnbó lónìí mo rí wà fọlọ́wọ́ ọba nínú ayé Àjàdí ọlọ́wọ́ oníjẹ́ kúkú máa ń lọ Àjàdí tó dáadé rẹ̀ ọkùnrin. Owó ọkọ màmá mi onídàbọ̀lá kọ́ sẹ́ńbẹ̀ lálàáfíà ara bàbá Dáfídì bàbá ibùdó mi olóríire ọmọ ilé Àjàdí tó kí lápá kí lẹ́sẹ̀ ní ògidẹ Àjàdí ò nínú rẹ̀ Àjàdí ò níwàárẹ̀ aláṣẹ Kókó Sàmbà. Happy birthday to you. Onímọ̀nù èyí sáàsì wọn. Àjàdí ọjọ́ pé Àjàdí ọjọ́ pé ọ̀sọ́dún èyí ọ̀sẹ̀ mi sí. Happy birthday mo kọ́ dúpẹ́. Àjàdí ọjọ́ pé Àjàdí ọjọ́ pé ọ̀sọ́dún èyí ọ̀sẹ̀ mi sí. Happy birthday mo bá dúpẹ́. Mo bá wọlúwà wọlé mọ́ ìrẹ́ lọ́kùnrin o. Ẹ̀fọ́ àwọn rẹ̀ sá wọlé mọ́ ìrẹ́ lọ́kùnrin. Olúfẹ́mi Ògúntóyìnbó bá ti jíire àṣẹ́wùsẹ̀ báyìí Àjàdí ọlọ́wọ́ oníjẹ́ kó kú ní kékeré. Àjàdí aláṣẹ Kókó Sàmbà ọkọ̀ onídà wọlá bàbá Dáfídì bàbá ìdújọ́ bí olóríire. Ọmọ ìyá ló dé nílùú Ìlaró ó gbọ́ ọmọ ìmújẹ mọ́ta ọmọ ìmújẹ mọ́ta múra bá bólúkú àkí olóko kùsẹ́ mẹ́yàn bá bólúkúlùkù àkéré ìkú lé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀sọ́dún ọdún yìí ọ̀sẹ̀ tẹ̀lé ìtayà tọmọ lágbára lọ́wọ́ bá ilé Àjàdí ọlọ́wọ́ oníjẹ́ kó kú mọ́ lọ́wọ́. Ìlàrọ̀ ògbó kó mọ́mọ́lé àwọn bàbá tẹ̀yìn máa dín fábíyé ní mùjẹ. Ọmọ agbẹ́yìn kù lé mọ yóò dùn tó wù lójú ọ̀pá ọ̀fà. Ọmọ òkú ẹ̀kọ́ bàbá tí wọ́n á já gudu àkàrà. Bí bá kì í ní lọ́wọ́ òsàbà òkùnkùn ní akúdàrò àgọ́ ìsàbà ikú gbogbo ọmọ ti jẹ́ ikú. Ògùnkùn àdì ẹ̀sùn bàbá wọn ní kíkú ló kú kí wọ́n tó lọ tata. Orí bí gbọ́ ọmọ àdì ẹ̀dì ìdè orí bí gbọ́ ọmọ náà wò ní ìdú kiri lórí omi. Ìsàbà ikú gbogbo ọmọ ti jẹ́ ikú. Wọ́n ní ọlọ́yọ̀ ni wọ́n kọ́kọ́ yọ lèmi kakujọ máa yọra wa ìmẹ́kùnrin bàbá mu kọ́ mu jẹ àyọ̀gbà wọn mọ́ inú ẹ̀kú ní àwọn múlẹ́sí bí n bá kí n lọ́wọ́ ọmọ ẹlẹ́.